Nílé lóko lájò lẹ́yìn òjì mo kí gbogbo yín káàbọ̀ sí orí ìkànnì Mùsùlùmí. Mo kí yín pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tẹ́kù gbogbo tẹ́ẹ̀bà tẹ́ láǹfààní láti máa wò ìkànnì Mùsùlùmí. Àjíjẹ ara yóò máa jẹun, Ọlọ́run ní fẹ́ ṣọṣẹ́ gbogbo wa. Ojú tẹ̀ fún wò wá àti títẹ̀ fún wò wá lòdì, kò sì ní fọ́nà ṣe ẹ ṣeun. Mùsùlùmí TV #1 Islamic channel jẹ́ ìkànnì tí ó wà fún oríṣiríṣi wáàsí àti ọ̀rọ̀ ẹ̀sìn látọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ńláńlá jàǹkàjàǹkà tí wọ́n mọ̀ máa ṣàlàyé ọ̀rọ̀ nípa ẹ̀sìn wa. Ní báyìí, ẹ bá mi subscribe sórí Mùsùlùmí TV kí ẹ lè máa jẹ ọ̀pọ̀lọpọ̀ gbádùn àwọn fídíò táwọn fi síbẹ̀ lónìí ọ̀rọ̀. Ẹ bá mi like kí ẹ sì bá mi subscribe, ẹ bá mi share kí ẹ bá mi comment sórí àwọn fídíò ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ sí. Gbogbo àtàbàjẹ́ duat. Gbogbo àtàbàjẹ́ duat. Inú ọ̀làjú ni ká gbàgbọ́ yẹ́sìn yìí. Inú ọ̀làjú ni ká gbàgbọ́ yẹ́sìn yìí. Ká má ṣe tẹ́fíríkọ̀. Ká má ṣe tẹ́fíríkọ̀. Ká má lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ká má lọ lọ́tọ̀ọ̀tọ̀. Inú ẹ̀. Nínú ẹ̀. Ọ̀làjú. Tẹ́sí gbé wá fún wa. Tẹ́sí gbé wá fún wa. Ẹni bá ti ṣe la ilaha illallah. Ẹni tí bá ti ṣe la ilaha illallah. Ká má kàfàrà rẹ̀. Ká má kàfàrà rẹ̀. Nítorí la ilaha illallah. Nítorí pé la ilaha illallah. Gbólóhùn tó tóbi ni o. Gbólóhùn tó tóbi ni. Lànàbì fi wọ́ọ̀nù wa. Lànàbì fi wọ́ọ̀nù wa. Ipe. Alimuslimu aholi muslimi. Ó ní gbogbo mùsùlùmí láyé tó bá rí mùsùlùmí kan mùsùlùmí kejì ọmọ ìyá rẹ̀ ní. La yahunuhu. Má dalẹ̀ rẹ̀ o. Wala yakzibuhu. Má sì purọ́ mọ́. Wala yakhsuluhu. Má sì yẹ̀yẹ́ rẹ̀. Kullu li muslimi ala li muslimi. Ó ní gbogbo mùsùlùmí lẹ́nu mùsùlùmí tó ń wí bó ṣe gbọ́dọ̀ rí nìyẹn. Haramun iridu. Ànábì lákọ̀ọ́kọ́. Iridu ìjọmọnìyàn rẹ̀ haram má fọ ìjọmọnìyàn rẹ̀ má fà ya. Wa maluhu. Owó rẹ̀ má jẹ́. Wa damuhu. Má dẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Atakiwa ahuna. Ó ní tó o lè dájọ́ bẹ̀rẹ̀ Ọlọ́run atakiwa ahuna. Ibi tó wà ní. Bihasabi murihim mina sharri. Now intẹ́sì kọ́ wa ní. Àti wá káyà méjì kọjá ní fi round up lónìí. Ọlọ́run máa wá sọ̀rọ̀ ẹ̀dá ni ò ní gbọ́ àfi tó bá fura. Jẹ́jẹ́ lọ́lọ́ ibi abátẹ̀f sí ìdílé lónìí nù àyà méjèèjì ni. Ibi abátẹ̀f sí ìdílé nù. Ọlọ́run ló ti dà bó ṣe ń káwọn náà ọ̀dà o. Ìwà àmà bísẹ̀ mi lọ ń jẹ́ ni bísẹ̀ ara rẹ̀. Ọ amú tẹ́sì dé. Àyà àkọ́kọ́ tá a kà òun ni ti Suratu Toba. Ahadun minal mushrikina istajaraka fa'ajirhu